fún títóbi ọlá àti ẹwà rẹ̀ gba ẹ̀yìn wa. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ní òwúrọ̀ yìí, Olúwa bá wa pàdé. Ẹ̀mí mọ́ nawọ́ agbára. Ẹ̀mí mọ́ nawọ́ ìyanu. Jẹ́rìí ara rẹ̀. Gbogbo àwọn tó ń wò mí yìí bí wọ́n ti pọ̀ tó, àwọn tó ń gbọ́ mi yìí bí wọ́n ti pọ̀ tó, ọwọ́ ìtúsílẹ̀ rẹ̀ nà sínú ayé wọn. Ọwọ́ ìtúsílẹ̀ rẹ̀ nà sínú ayé wọn. Jẹ́rìí ara rẹ̀. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùràpadà wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òwúrọ̀ yìí. We thank God for this morning. Òwúrọ̀ ọjọ́ mìíràn tí a yà sọ́tọ̀ láti máa bá Ọlọ́run pàdé. Another morning that we have dedicated to meet with God. Òwúrọ̀ ọjọ́ mìíràn tí a yà sọ́tọ̀ láti máa bá Ọlọ́run sọ ohun tí ó ṣe pàtàkì nínú ayé wa. Another morning that we have separated to talk to God concerning things that are important in our life. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kì í já wa kulẹ̀. And we thank God because God does not forsake us or disappoint us. Ọlọ́run jẹ́ Ọlọ́run tí kì í já ní kulẹ̀. God is a God that does not disappoint. Bíbélì ní Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí ó ń ké pè é. The Bible says that the Lord is near to those that call upon him. Ohun tí a fẹ́ ṣẹ́lẹ̀ lórí ní òwúrọ̀ yìí. What we are working on this morning. A fẹ́ gbàdúrà. We want to pray. A fẹ́ gbàdúrà. We want to pray. Àdúrà ni iṣẹ́ tí a wá ṣe ní òwúrọ̀ yìí. The work we have come to do this morning is prayer. Yes, we have come for the business of prayer. Àdúrà ni iṣẹ́ tí a wá ṣe ní òwúrọ̀ yìí. Kí sì ni ohun tí àdúrà wa ti òwúrọ̀ yìí dúró lé lórí? And what is the topic of this morning's prayer? Òun náà ni ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ iná ahọ́n. It's deliverance from the scourge of the tongue. Tàbí kí a sọ wípé ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ahọ́n tó ń jó ènìyàn run. Or we should say that a deliverance from the tongue that destroy men. Consume. Can consume men. Yes, ahọ́n tí ó ń jó ènìyàn run. Tongue that consume men. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ ahọ́n ló ti ba ayé ènìyàn jẹ́. There are several tongues that have destroyed the life of man. Bíbélì sọ fún wa nínú ìwé Jákọ́bù pé ahọ́n jẹ́ ẹ̀yà tí ó kéré nínú ara. The Bible makes us to understand in the book of James that the tongue is a small part of the body. Ṣùgbọ́n tí ó lè dáná sun gbogbo ara. But can consume the whole body with Tí fire. ó lè dáná sun gbogbo ara. Can consume the whole body. Ahọ́n jẹ́ ẹ̀yà tí ó kéré jù. The tongue is the smallest part. Ṣùgbọ́n ó lè pa gbogbo ara yòókù bí ó ti lè tóbi tó ó lè parun. But it can destroy the whole body no matter how big the body is. Ọ̀pọ̀lọpọ̀ ahọ́n ni a ti fi ba ayé àwọn ẹlòmíràn jẹ́. There are several tongues that have been used to destroy some people's life. Òbí mìíràn ti fi ahọ́n ó ti fi ba ayé ọmọ rẹ̀ jẹ́. Some parents have used their tongue to destroy the life of their children. Iná tó ń bẹ ní inú ahọ́n wọn wọ́n ti fi ba ayé ọmọ wọn jẹ́. The fire that is in their tongue, they've used it to destroy their children's life. A rí ọ̀rẹ́ tí ó fi iná ahọ́n tí ó fi ba ayé ọ̀rẹ́ rẹ̀ jẹ́. We have seen friends that have used the fire in their tongue or the scourge in their tongue to destroy another friend. Tí wọ́n fi ahọ́n dáná sí ara ọmọnìkejì. They use their tongue to set fire to set their neighbors. Ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì sọ fún wa. Let's look at what the Bible tells us. A fẹ́ wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run méjì. We want to look at two verses of the scripture. Ìwé Job orí We karùn-ún. want to look at the book of Job chapter 5, Ẹsẹ̀ ìkọkànléníogún. verse 21. Ìwé Job orí karùn-ún. Job chapter 5, Ẹsẹ̀ ìkọkànléníogún. verse 21. Ó ní a ó pa ọmọ kúrò lọ́wọ́ iná ahọ́n. It says, "Thou shalt be hid from the scourge of the tongue. Ó ní bẹ́ẹ̀ ni ìwọ kì yóò bẹ̀rù ìparun nígbà tí ó bá dé. Neither shalt thou be afraid of destruction when it cometh." Ó ní a ó pa ọmọ kúrò lọ́wọ́ iná ahọ́n. He said, "Thou shalt be hid from the scourge of the tongue." Ẹ jẹ́ ká wo ohun tí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run mìíràn sọ fún wa. Let's look at what another verse of the scriptures. Orin Dáfídì. That's the book of Psalms. Yes, orin Dáfídì. That's Psalm ìkẹrìnléníọgọ́ta. Psalm 64. Yes, ìkẹrìnléníọgọ́ta. Psalm 64. Ẹ jẹ́ ká wo ìlà ìkẹrin. Let's look at verse, Ìlà ìkẹta, sorry. let's look at verse 3 of it. Yes, ìlà ìkẹta. Verse 3. Kí ni o tó sọ fún wa? Ó ní ẹni tí ó pọ́n ahọ́n wọn bí ẹni pọ́n idà. He
He said, who whets their tongue like a sword? ẹni tí ó pọ́n ahọ́n wọn bí ẹni pọ́n idà. Who whets their tongue like a sword? Tí wọ́n sì fa ọrùn wọn lé láti tafà wọn. And bend their bows to shoot their arrows. Àní ọ̀rọ̀ kíkorò. Even bitter words. Yes, àní ọ̀rọ̀ kíkorò. Even bitter words. Onísáàmù yìí ń sọ fún wa irú ìṣòro tàbí agbára ńlá tí ó lè ti inú ahọ́n jáde. This psalmist is pointing towards the kind of big problem that can come out from the tongue. Àwọn tí wọ́n ń sin ahọ́n nítorí ọmọnìkejì. People that put incessation on their tongue to destroy another man. Àwọn tí wọ́n ń fi ohun mìíràn ba ahọ́n láti fi tafà sí ọmọnìkejì. Those that use negative things to shoot arrow to the life of another man. Àwọn tí wọ́n gbé ohun búburú mì nínú ìgbìmọ̀ òkùnkùn láti fi sọ̀rọ̀ ibi ọ̀rọ̀ iná sí ọmọnìkejì. Those that swallow evil things in their kingdom of darkness to use it to speak negative words to another. Àwọn tí wọ́n ṣetán láti fi ahọ́n wọn fa ọmọnìkejì jábọ́. Those that are ready to use their tongue to pull another person down. Láti sọ ọmọ tó lógo di ẹni tí ò lógo mọ́ rárá. To turn a glorious child to a child that does not have glory. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Ọlọ́run ti gbé sókè dáradára tí wọ́n rí ara wọn lókè tí àwọn ènìyàn sì ń wò wọ́n lókè. We have seen so many people that God has lifted them, that people are seeing them on top. Tí òun fún ara rẹ̀ ń rí ara rẹ̀ lókè. And he himself is seeing himself at the top. Ṣùgbọ́n nítorí iná ahọ́n wọ́n sì jó ohun gbogbo tó nírun. But because of the scourge of the tongue, yes, everything was consumed with fire. Wọ́n fi iná ahọ́n wọ́n fi jó ohun gbogbo tó nírun. They used the scourge of the tongue to consume him. Ẹni tó ní àwọn ènìyàn tó ń sanwó fún ní abẹ́ rẹ̀. Someone that has employers that is paying their salary. Òun láti padà di ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ ń tọrọ lọ́wọ́ àwọn ènìyàn. Will now return to become someone that is begging from another man. Arábìnrin kan sọ fún ọmọ rẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ rí iṣẹ́. A woman was telling her child that just gain an employment. Nítorí pé kò sọ fún wípé òun lọ sí ibi iṣẹ́ bí eléyìí, ipò òun rí ìwé iṣẹ́ gbà. Arábìnrin sì sọ fún yín pé iṣẹ́ yẹn pé yóò bọ́ lọ́wọ́ rẹ̀, iṣẹ́ náà sì bọ́ lọ́wọ́ ọmọ tó bí nínú ara rẹ̀. And because the child didn't tell the woman that she has gotten an employment, and the woman told her that he will lose that employment, and of course he was sacked from the work. À ń sọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ iná ahọ́n. We are talking about deliverance from the scourge of the tongue. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá ní ẹ fi sílẹ̀, ẹ jẹ́ ká wo ohun tí yóò jẹ́ àṣeyọrí rẹ̀ pé torí kò lè ṣàṣeyọrí. Many people, they will say, just leave him alone. Let's look at how prosperous he will be, because we know that he cannot prosper. Àwọn ọ̀rẹ́ méjì kan wà. There was once two friends. Ẹnìkan nítorí pé kò tí ì rí ọkọ, ó sì kàwé, ó sọ fún ẹnìkejì tí ó rí ọkọ tí ó kàwé pé òun tó ń kàwé òun ò tí ì ní ọkọ, wípé kò lè ní ọkọ títí dìgbà tóun bá tó ṣèyàwó. The lady, so that one of the lady was not educated but got an husband. The one that is educated didn't get an husband. So the one that didn't get the husband says she will not be able to get married until she gets her own husband. Ó ní àfẹ́sọ́nà, ẹ jẹ́ kí n pè ní àfẹ́sọ́nà kí n má ti pè ní ọkọ. Okay, let me call him a fiance. Ẹni tí ó wá wálé yẹn ó ti lọ mọ àwọn ènìyàn rẹ̀, ibi tí ìrìn àjò yẹn parí sí nìyẹn o. That man, he has come to know his people. There has been some sort of introduction, and that was the end of the journey. A rí arábìnrin kan náà. There's also another woman. Ẹni tí ìkejì rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ti ní ọkọ, eléyìí ti ṣe ìyàwó. There's this one, the husband has gotten is already married. Ó lóun ò tí ì lọ́kọ, ó ní kò lè bímọ àfìgbà tóun bá bímọ tán. Ẹ̀yin ènìyàn ẹ gbọ́. He said he has not gotten an husband. He said until she gets her own husband and she is fully delivered all the children that she wants. Ìgbà tóun bá tó bímọ tán. Until she deliver all her children. Ẹ̀yin ènìyàn Ọlọ́run ó mà rí bẹ́ẹ̀.
People of God, that was actually ìgbà the tó reality. bímọ tán ni àwọn ará ti bí àwọn ènìyàn ọ̀rẹ́ rẹ̀ yìí ló tó lè bí ọmọ. It was until she finished delivery before this other friend was able to take in. ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn búburú wọ̀nyí ni wọ́n ti fi ahọ́n gba iṣẹ́ lọ́wọ́ ẹlòmíràn. So many of these wicked people have used their tongue to take away job from people. wọ́n á fi sọ ọ̀rọ̀ iná tí yóò jó kádàrá ènìyàn tí yóò jòrò wọn sọ sí inú ayé ènìyàn. They will use it to speak dangerous words into the life of men to destroy the destiny. wọ́n á lo ahọ́n láti fi sọ ọ̀rọ̀ ibi láti jó ògo ènìyàn run. They will use their tongue to say evil words to consume the glory of a man. láti sọ ẹni tó lógo di ẹni tí kò ní ògo. To turn someone that is glorious to become someone that does not have glory. ìdílé tó ń tòrò wọ́n á fi ahọ́n sọ ọ̀rọ̀ iná síbẹ̀ á sì túká. Family that is prosperous, they will use their evil tongue to speak into such family and they will consume or divide the family. iṣẹ́ tó ń tẹ̀síwájú wọ́n á fi ọ̀rọ̀ wọ́n á fi iná ahọ́n wọ́n á fi sọ iná sí ibẹ̀. The work that is progressive, they will use their scourge from their tongue to speak to this work and it will destroy the work. ilé iṣẹ́ tó fold up lójú ẹ̀mí ẹni tó ní ilé iṣẹ́ kò mú ẹni tó ní ilé iṣẹ́. Someone that has a company that it suddenly fold up, the person that is the owner is not happy with such. inú rẹ̀ ò lè dùn pé lójú ayé òun kí company ẹ̀ kó fold up. It can never be happy that he sees himself, his work folding up. àwọn nǹkan kan ló ń ṣẹlẹ̀ níbẹ̀. There's something is actually ẹ rí happening. ẹlòmíràn á ní ẹ wò bí lágbájá ṣe ṣe sí òun. Don't you see some people, they will say that look at how this person behaved to me. á ní nítorí náà kí báyìí ó ṣẹlẹ̀ sí i. And because of that, such and such will happen to him. gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi bí ẹ ti pọ̀ tó. Everyone that is listening to me, no matter how many you gbogbo are, ẹ̀yin ènìyàn tẹ́ ń wò mí bí ẹ ti pọ̀ tó. everybody that is watching me, no matter how much you have, gbogbo iná ahọ́n tó ń jó ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí. every scourge of the tongue that is consuming your life presently, agbára ọlọ́run alààyè ó yá kó tú yín sílẹ̀. the power of the living God deliver you. ẹlòmíràn á máa gbìyànjú àti dìde kò lè dìde. So many people will be trying to arise, but they will not be able to rise. ẹ wo à ń bọ̀ lórí àwọn iṣẹ́ búburú àti ipa búburú tó ń kó nínú ayé ènìyàn. We are still coming to the side of the impact of these negative things in our life. irú àwọn ènìyàn wo ló ń lo ahọ́n búburú yìí lórí ayé ènìyàn. Who are the kind of people that make use of this evil tongue against man? yes irú àwọn ahọ́n búburú wo kí ni orísun àwọn ahọ́n búburú wọ̀nyí. What are the sources of this scourge of tongue? àwọn tí wọ́n pọ́n ahọ́n wọn bí ẹni pọ́n idà. Those that have sharpened their tongue like sharpening a sword. àwọn tó ń sọ ọ̀rọ̀ kíkorò sí inú ayé ènìyàn. People that are saying bitter words into the life of àwọn man. tó ń sọ ọ̀rọ̀ ibi ọ̀rọ̀ kíkan sí inú ayé Those that ènìyàn. are saying evil words into the life of a person. àkọ́kọ́ òun náà ni ìpìlẹ̀ tí ènìyàn ti jáde. The first is the foundation. from yes where someone ahọ́n comes from. ìpìlẹ̀ tí ẹnìkọ̀ọ̀kan ti jáde. Tongue from your foundation. tí a bá ń sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ ènìyàn If we are talking about a foundation, à ń sọ̀rọ̀ nípa àwọn tó mọ ìbẹ̀rẹ̀ rẹ. we are talking about those that know your beginning, àwọn tó mọ ìgbà tá a lóyún rẹ. those that know when you were conceived, àwọn tó mọ ìgbà tá a bí ọ. those that know when you were given birth to, àwọn tó mọ ibi tá a sin ibi rẹ sí. those that know where your placenta was buried, yes àwọn tó mọ irú omi tá a fi wẹ̀ ọ́. those that know the kind of water that was used to bathe you, àwọn tó pọn mi wá wípé ká fi wẹ̀ ọ́ lọ́jọ́ tá a bí ọ. those that fetched water for your first birth, àwọn tó fún ẹ ní oúnjẹ àkọ́kọ́ tó jẹ. those that gave you your first meal, àwọn tí wọ́n jẹ́ orogún ìdílé rẹ. those that have your step parents around, àwọn májẹ̀mú búburú tó ń bá àwọn tí ó tara wọn jáde tàbí ibi tó ti jáde tó ń bá wọn rìnrìn àjò. the evil covenant that comes from those that gave birth to you, that is journeying with their lives, tó ń bá wọn rìnrìn àjò. that is journeying with their lives. ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí. You see so many families today, wọ́n á ní nítorí pé wọ́n ṣe nǹkan báyìí sí ẹrú ní ìgbà kan. they will say because such and such was done to a slave at some point, ẹrú yẹn wá sọ̀rọ̀ sílẹ̀ pé ẹnikẹ́ni tó bá lóyún nínú ìdílé yìí. and that slave will then encourage the family that whoever gave conceived in this family, tí ò bá ti gún òkè àkàbà kó sọ̀kalẹ̀ kò ní rí ọmọ náà bí. the person did not ascend on a ladder and
come down, such kind of person will not be able to deliver safely. irú àwọn ọ̀rọ̀ oró wà níbẹ̀. There are dangerous words in that. nítorí pé òun náà jẹ́ obìnrin tó jáde nírú ìdílé bẹ́ẹ̀ ó di dandan kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣiṣẹ́ nínú ayé And rẹ̀. because she is one of the women from that family, such kind of words will be working in ó di this. dandan kí orú ọ̀rọ̀ náà kó mú òun náà. And it is very compulsory for the danger in the world to capture such person. nítorí wípé ó ti ìdílé náà jáde. Because she came out from that family. àyàfi tí ó bá gba ìtúsílẹ̀ nínú Jésù Kristi. Until she received deliverance in Jesus Christ. wọ́n á sọ ọ̀rọ̀ gbígbóná sínú ìṣelógo ọmọ tó ti ìdílé náà jáde. Very hot words would have been spoken to the child with a glory. àwọn kejì náà ni ahọ́n àjẹ́ ahọ́n àwọn The àjẹ́. second is the tongue of witchcraft. yes ahọ́n àwọn àjẹ́ Tongue of witchcraft. àwọn àjẹ́ tó mú létí. The witchcraft that you are that are neighbors. àwọn àjẹ́ tẹ́ ẹ jọ ń gbélé papọ̀. The witchcraft that you are living in your house together. àwọn àjẹ́ tí ẹ jọ mú ìsọ̀ papọ̀. The witches that you are in shops together. àwọn àjẹ́ tí ẹ jọ wà ní àdúgbò. Witches that are in your surrounding. àwọn àjẹ́ tí ẹ jọ wà ní ọ́fíìsì kan náà. The witches that you are sharing the same office with. lójú ayé wọn dress corporately ẹ jọ lọ sí ọ́fíìsì kan náà. Physically, they will dress corporately and you will be going to the same office. nítorí pé wọ́n gbé ẹ ga jù wọ́n lọ. Just because you were promoted. nínú kí wọ́n padà já ẹ bọ́ tàbí kí wọ́n lé ẹni náà dànù nílé iṣẹ́ náà. It is either they bring such people down or they try to make them leave the company. àwọn irú àwọn ahọ́n mìíràn wo la tún rí tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀. Which other kind of tongue are we talking about? gbogbo àwọn tí ó ti lọ sọ́dọ̀ àwọn enchanters àwọn tó ń pọ̀fọ̀ àwọn ológèdè tí wọ́n ń sọ̀rọ̀ búburú sínú ayé wọn. The tongues from enchanters and diviners. arábìnrin kan wá sí ọ̀dọ̀ mi ní ọdún kan. A woman came to me. sísítà ni ó ń bọ̀ láti iléèwé. She was coming back from school. bí wọ́n ti ń bọ̀ láti iléèwé dírẹ́fà mọ́tò tó wọ̀ ó ń bá ẹnìkan jà. The driver of the bus that she boarded was fighting with someone. ó wá dá sí pé dírẹ́fà yan ẹni yẹn jẹ. She now intervened that the driver has cheated the person. ọmọ mi ṣe mọ̀ pé kò mọ ọ̀rọ̀ sọ ọmọ ẹlòmíì ò mọ ọ̀rọ̀ sọ. You know, some people, they don't really know how to talk. obìnrin ọmọ sísítà yìí ó sọ̀rọ̀ sí dírẹ́fà yìí púpọ̀ púpọ̀. These sisters talk and abuse this driver a lot. ní ìgbà tó bọ́lẹ̀ nínú mọ́tò When she dropped from the vehicle, dírẹ́fà yẹn wá park. the driver parked. ó wá yọ ọ̀kan jáde ní àpò ẹ̀. He removed something from his ó wá pocket, sọ nǹkan kan fún arábìnrin yìí. and then he pronounced something. ó ní wò ó ló di ọjọ́ tí ojú bá tún padà kojú tóun bá tún padà rí kí ohun tóun sọ èkó tó ré kúrò nínú ayé rẹ̀. He said until the day that he set his eye again on Yes. her before what he has said will be reverted. tí ojú wọn bá tún padà kojú kí ohun tí òun sọ yìí kí ó tó yí kúrò nínú ayé rẹ̀. Until the day that they meet and see face to face. because ohun tó they mú can kí revert. arábìnrin yìí kó sáré wá nìyí ní ọjọ́ náà ní ọdún náà. And this was the thing that made this sister to run to me. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rẹ̀. And then we thank God for her life. gbọ́pọ̀lọpọ̀ àwọn tó ti bá àwọn ọlọ́fọ̀ àtògèdè pàdé tí wọ́n ti fi ọfọ̀ àti ògèdè sọ̀rọ̀ búburú sínú ayé wọn. There are so many people that have come across the people that are enchanters and diviners, and they have spoken evil words to their life. ahọ́n búburú mìíràn tí ibi tó tún ti máa ń jáde náà ni ọ̀dọ̀ àwọn ọkọ ọ̀run àti aya ọ̀run. Tongues from spirit husband and spirit wife. yes orísun mìíràn tún nìyẹn. That is another source. ahọ́n láti ọ̀dọ̀ ọkọ ọ̀run àti aya ọ̀run. Tongue from spirit husband and spirit wife. àwọn ahọ́n oró. They are dangerous tongues, poisonous tongues poisonous tongues. tí wọ́n á sọ ọ̀rọ̀ oró sí inú ayé ẹni náà. That speak poisonous words into the life. yes àwọn ahọ́n mìíràn wo la tún rí kí tún ní orísun mìíràn. Which other source do we have? àwọn agbára tó ń ta kó ènìyàn ní ojú àlá. Powers that attacks men in their dream. yes wọ́n á fi ojú ayé sílẹ̀ wọn ò ní bàjà lójú ayé. They will leave him in physical realm. They will not fight against him. bíbélì nígbà tí ènìyàn sùn ọ̀tá wá
The Bible says that when men sleep, the enemy came. wọ́n sì fún èpò sáàrin àlìkámà ó bá tiwọn lọ. And they sowed tares among the weeds and they went their way. ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọ̀tá ń lò láti fi gbin láti fún èpò sáàrin àlìkámà ènìyàn náà ni ahọ́n. So many times what the enemy used to sow tares among the weeds in the life of ọ̀pọ̀lọpọ̀ lójú àlá ni wọ́n ti sọ ọ̀rọ̀ oró sí inú ayé wọn. So many people in their dream they have been spoken poisonous. á ló ń lálàá wípé báyìí ṣẹlẹ̀ nínú ayé òun. We say that he remember that he dreamt that something. ẹlòmíràn á lóun ò mọ ojú náà, ẹlòmíràn ó lè sọ pé òun rántí ojú rẹ̀. Some people may say that they can't remember the person's face. á ló sì sọ ọ̀rọ̀ báyìí sí inú ayé They òun. say that the person pronounced such words. ẹ gbọ́ gbogbo ẹ̀yin ènìyàn ọlọ́run yìí Listen to me, you children of God. tí ẹ̀ ń wò mí tẹ́ ń gbọ́ mi yìí. That you are watching me and listening gbogbo to me. ọ̀rọ̀ oró tí a sọ sí inú ayé yín. Every poisonous words that have been spoken. mo to your dúró life, nínú agbára ìpè ọlọ́run alààyè. I stand in the calling of the living God. agbára ọlọ́run alààyè ó yá kó bà á jẹ́nu ayé yín lónìí. The living God destroy it in your life today. àwọn mìíràn wo la tún rí. Which other thing can we see? àwọn náà ní territorial and environmental powers. They are the agbára àyíká àti agbègbè. bẹ́ẹ̀ ni agbára àyíká àti agbègbè. Territorial and environmental powers. àwọn yìí tún jẹ́ orísun mìíràn. This one is another source. ní àdúgbò ibi tó ń gbé ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ràn ẹ́ lọ́wọ́. The environment where you are living, God is helping you. ó tayọ ju àwọn yòókù lọ. And excelling more than the others. wọ́n á ní ṣé wọ́n ló mọ̀ ọ́ ṣe. And they will begin to say that, are you the only one that knows? wọ́n wá sọ pé ẹ jẹ́ ká ṣe eléyìí sí àdúgbò. And they will not say that you say let's do this in the. ẹ jẹ́ ká ṣe tọ̀hún sí àdúgbò. Great suggestion that let's do this. ibi tí wàhálà ti dé bá ẹlòmíràn nìyí. And this is where the problem starts. wọ́n á ní ìgbéraga ẹ ti pọ̀ jù ládùúgbò yìí. They will say that he's too pride. He has pride. ṣó ló kó wa jọ sí àdúgbò Is he yìí. the one that gather us in this environment? ṣé òbí láńlọ́ọ̀dù ni láńlọ́ọ̀dù ni àwa náà. He is landlord. I'm also landlord. èhẹ́n èwo wá ní ìgbéraga tàbí kó máa ṣe bí ìpòun ló kó wa jọ. Why the pride? Why is he behaving as if he's the one that gather us together? ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀ nǹkan á sì yí padà. And happening will happen and things will change. irú àwọn nǹkan bẹ́ẹ̀ á máa mú kí ẹlòmíràn ó jábọ́. And this kind of things can bring some people to come torí down. wọ́n á ti sọ ní òkò ọ̀rọ̀ oró. Because he would have been stoned with Yes. the poisonous words. bẹ́ẹ̀ ni wọ́n á ti sọ ní òkò ọ̀rọ̀ He would oró. have been stoned with poisonous gbogbo words. ẹ̀yin tí òkò ọ̀rọ̀ oró ti bà. Everyone that's jésù kristi mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín lónìí. the word of authority to your life. lórúkọ today. jésù àgbọ̀ ọlọ́run ó yá kó tú yín sílẹ̀. The power of God deliver you. kí ni orísun mìíràn tí a tún rí? òun náà ni àwọn tí ó ń kéde ohun búburú nínú ayé lórí ayé ènìyàn. These are wicked broadcasters over the life. yes àwọn tó máa ń kéde ohun búburú nínú ayé Those ènìyàn. that do broadcast evil or wicked things concerning one's wọ́n á ní life. lágbájá ẹ̀rí ẹni tó wà láàyè tí wọ́n kéde pé ó ti kú. Have you seen someone that is alive that people have been broadcasting that he is dead? wọ́n á ní ó ti kú. They will say that he's dead. tí irú ẹni bẹ́ẹ̀ ò bá múra kó gbàdúrà If the such person is not careful and pray, wọ́n á sì pa á lóòótọ́. they will kill him truly. ẹ̀rí ẹlòmíràn tí ó ní tí wọ́n sọ pé kò ní mọ́. Can't you see some people that they have and they will say that it does not have? wọ́n á ní kò ní mọ́. They will say that it's not. wọ́n á ní ṣe eléyìí tẹ́ ẹ rí lọ́wọ́ ẹ̀ yẹn. They will say that is it this one that you are seeing? wọ́n á ní ògo àná ló ń lò. They will say that it's the former glory that is used. òun fún ara rẹ̀ ò ní mọ̀ pé nǹkan kan ti ṣe òun. And he himself will not know that something has happened to ṣùgbọ́n him. nǹkan ti ṣe é. But something has really happened to him. torí òkò ọ̀rọ̀ ti bà á. Because the stone of evil words have hit him. nítorí pé iná ahọ́n ó ti ń jó lára rẹ̀. Because the fire of tongue is already consuming him. yes iná ahọ́n ti ń jó lára rẹ̀. The fire of tongue is already consuming him. ahọ́n ni ejò máa fi ń sọ òkò lu ènìyàn. It is through the tongue that the snakes do use to stone. ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tán ní irú ahọ́n ejò yìí tí wọ́n fi ń sọ òkò lu There are ènìyàn. several people that have this kind of snake-like tongue that they used to stone. gbogbo orú ọ̀rọ̀ ahọ́n tó ti mú ọ mo gbà á ládùúrà lónìí ó yá ẹ̀mí mọ́ kó tú ayé rẹ sílẹ̀. Every evil words of the tongue that has hit you, I pray that the Holy Ghost will deliver you from them. kí ni ohun mìíràn tí a tún rí? What other things do we have? òun náà ni àwọn evil counselors. Eléyìí ni àwọn oníyànjú ibi. yes onímọ̀ràn onímọ̀ràn òkùnkùn. Evil counselors. onímọ̀ràn òkùnkùn. Evil counselors. kí ni iṣẹ́ tó ń ṣe nínú ayé ènìyàn? What are their works in people's lives? àwọn tó máa ń rán ènìyàn ní iṣẹ́ tí ènìyàn ò fẹ́ ṣe. Those are the people that will send you on an errand that you don't want to deliver. àwọn tí ó fi ọ̀rọ̀ lọ̀ ṣùgbọ́n tí wọ́n ṣetán láti fi ahọ́n òdì
ahọ́n iná ahọ́n oró ẹ̀ láti fi mú ènìyàn. Those that you go for counselor, but they use the negative evil tongue to use it to capture one's life. Àwọn mìíràn la tún rí tí ahọ́n wọn tí iná ahọ́n wọn mú ènìyàn. Àwọn mìíràn náà ni satanic arresters. There are other people that their tongue do capture men. They are the satanic. Àwọn múnimúni Sátánì. Satanic arresters. Àwọn tí Sátánì rán jáde láti lọ mú àwọn ènìyàn wá. These are the people that are sent out to capture people. Bó ti wù kí ẹni náà ó ga tó. No matter how tall the person is. Bó ti wù kí ẹni náà ó lọ́lá tó. No matter how honorable the person is. Àjálù á bẹ̀rẹ̀ sí ní dé bá. Different kind of evil thing will begin to. Wàhálà á bẹ̀rẹ̀ sí ní wọnú ayé rẹ̀. Different problem will begin to enter into such life. Lórúkọ Jésù Kristi Olùràpadà. In the name of Jesus Christ. Ẹ̀yin ènìyàn Ọlọ́run ẹ gbọ́. You people of God hear. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín. I speak the word of God. Ṣé o ní ìrírí ohun tí mò ń sọ yìí? Do you have an experience of what Ọ̀tá já ẹbọ ní oríta kan. The enemy has dropped you down. Wọ́n jẹ́ kó o ní ọkọ ni. They do not allow you to have. Wọ́n jẹ́ kó o ní aya ni. They don't allow you to have a wife. Wọ́n jẹ́ kó o ní iṣẹ́ ni. They don't allow you to have good job. Lórúkọ Jésù tàbí o ti nírí o ní mọ́. All that you must have. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ lónìí. The work of God of authority to your life. Nínú májẹ̀mú ìpè Ọlọ́run alààyè. Calling and the covenant of Lórúkọ Jésù Kristi ó yá gba ìtúsílẹ̀ lónìí. In Jesus' name receive deliverance. Kí ni ohun mìíràn tí a tún rí? Which other thing? What other thing? Òun náà ní àwọn satanic prophets and ministers, àwọn wòlíì Sátánì àti àwọn ìránṣẹ́ rẹ̀. They are satanic prophets and ministers. Yes, àwọn wòlíì Sátánì. Satanic prophets. Wọ́n á ní ẹni tó ń lọ ní títì. Someone that is going on the road. Bíbélì ní àwọn ọmọ ayé gbọ́n ní ìran wọn. The Bible says that the people of the world, they are wise in their own counsel. Wọ́n á ní lágbájá, wọ́n á ní lọ mú o báyìí wá, àwọn rí ikú níwájú rẹ̀. They will say that such and such, go and bring such thing. I see death in front of you. Bí ẹni yẹn ò bá mú un wá, bí ò bá mú un tán ní kó mú wá yẹn wá. If such person did not bring the thing that they asked him to bring, ó di dandan kí ikú yẹn kó pa á. and that death will compulsory. Nítorí wọn ò fi ẹnu lásán bá sọ̀rọ̀. Because they did not speak to me. Ẹgbọ́n mi ò kì í ṣe pé wọ́n rí ikú níwájú ẹ̀. Listen to me, it's not that they see death actually in front of Ṣùgbọ́n wọ́n fẹ́ gba nǹkan kan lọ́wọ́ rẹ̀. but because they want to collect something from him. Wọ́n á ní lọ mú ohun báyìí wá. We say go and bring such thing. Lọ mú 1,000 iye ọjọ́ orí ẹ̀ wá. Go and bring 1,000 the number of Of your age. Yes, iye ọjọ́ orí rẹ̀. Of your age. Yes, lọ wá 1,000 ẹ̀ wá. Go and bring 1,000. Tí o ò bá rí 1,000 ẹ̀ láàrin, tó o bá rí pé láàrin iye ọjọ́ báyìí. If you can't get it completely between these. Wọ́n á ní ìṣẹ̀lẹ̀ búburú báyìí fẹ́ ṣẹlẹ̀ lórí ayé ẹni náà. You say that an evil event want to happen in such person's life. Arábìnrin kan wà nínú ìjọ kan. There is a particular woman in one church. Tó ti ń wojú Ọlọ́run fún oyún láti ọjọ́ pípẹ́. She has been believing God for fruit of the womb. Ṣùgbọ́n nígbà ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ wá gbàdúrà ó sì ní oyún. But his minister prayed for her and she conceived. Kò pẹ́ ó bá ìránṣẹ́ Ọlọ́run kan pàdé. Not too long she met another minister. Ló wá sọ fún pé wò ó tó o bá mú iye báyìí wá oyún inú rẹ̀ yóò bàjẹ́. Then the person told him that if you did not bring such amount of money, Ó ní kò sówó lọ́wọ́ òun. that there will be miscarriage. And the person said that I don't have money. Ó ní kò sówó lọ́wọ́ òun. She said I don't have money. Ó wá ní òun fún ní iye ọjọ́ báyìí kó lọ wá torí kí oyún inú rẹ̀ má bàa bàjẹ́. The minister told her that she has given her this. Ẹ má gbàgbé àwọn ahọ́n láti ọ̀dọ̀ wòlíì Sátánì. Don't forget, these are tongues from satanic prophets. Nígbà tí ọjọ́ àkókò náà pé tí ò rí owó yẹn fún un. When the day was completed and she was not able to give him the money. Obìnrin bẹ̀rẹ̀ sí ní rí àmì ẹ̀jẹ̀ tí ó ń ya lára rẹ̀. And then this woman began to see flow of blood in her body. Ó sáré padà lọ bá ìránṣẹ́ Ọlọ́run tirẹ̀ gangan. She ran back to her own pastor. Ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ ṣẹ̀ wá gbàdúrà fún. Then her pastor now prayed for her. Ó bà májẹ̀mú ọ̀rọ̀ oró yẹn jẹ́ lórí ayé rẹ̀. He destroyed the covenant of that evil word. Ó sì bí ọmọ yẹn ní tòótọ́. And she delivered her baby. Àwọn bẹ́ẹ̀ wà ní inú ayé, wọ́n kún inú ayé. There are so many people like that on earth. Àwọn tí wọ́n gba agbára lọ́wọ́ Sátánì torí kí wọ́n lè máa fi bá láti fi ba ayé àwọn ènìyàn jẹ́. People that have collected evil power from Satan to
use it to destroy the life of àwọn tí wọ́n ń lò ó láti máa fi extort àwọn ènìyàn, láti máa fi kó ìní àwọn ènìyàn, people that use it to extort people, Yes. to extort money from people, láti fi tipátipá gbà lọ́wọ́ àwọn ènìyàn, collect things from people forcefully, láti fi ìnira gbà lọ́wọ́ àwọn ènìyàn, collect from people painfully, yálà wọ́n ní tàbí wọn ò ní. whether they have it or not. Wọ́n á sọ fún ẹlòmíràn pé àìsàn kọlù. They will tell some people that there will be a sickness, Bí wọn ò bá gbé àìsàn yẹn wá sí ọ̀dọ̀ wọn, that if such sickness is not brought to them, ibikíbi tó wù kán lè gbé lọ, no matter where they carry the person to, wọn à ní rí ojútùú sí ọ̀rọ̀ they rẹ̀. will never find the solution to the Oh, person's life. mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ I lónìí. prophesy into your life, Ìwọ tí irú ogun bẹ́ẹ̀ ń jà, you that is facing such iná an ẹ̀mí mímọ́ battle, ó yá kó tú ẹ sílẹ̀ lónìí. fire of Holy Ghost deliver you this Ẹ morning. jẹ́ ká dúró lórí eléyìí. Let's stop here. Òun náà ni eléyìí tí a fẹ́ mẹ́nu báyìí. That's the next one we want to mention. Àwọn sorcerers, voodoo men and witchcraft doctors. Àwọn alálùpàídà, Àwọn oṣó àti àwọn witchcraft doctors, that is àwọn doctor àjẹ́ gbogbo. the sorcerers, voodoo men, and witch doctors. Àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń tọ̀ ọ́ lọ fún ìyanjú lórí ọ̀rọ̀ ayé wọn. People that most people they go to them concerning their life. Àwọn tí wọ́n lè dá gbàdúrà fún ara wọn yọ̀lẹ̀ nínú àdúrà. People that are very lazy in prayer, that they cannot pray for Àwọn tí themselves. wọ́n mọ Ọlọ́run tí wọ́n dá ní Ọlọ́run. People that does not know God, they do not know God for themselves. Nínú wọn wà nínú àwọn tí a ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n fi bojú ní o. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rí lórí amóhùnmáwòrán, lórí social media. Wọ́n á ní babaláwo ni wọ́n tẹ́lẹ̀, wọ́n wá fìyẹn bojú, wọ́n á wá ní ìránṣẹ́ Ọlọ́run làwọn, wọ́n á wá máa ṣe iṣẹ́ babaláwo lábẹ́lẹ̀. Those you see, those people that camouflage, that call Yes. themselves ministers of God, meanwhile they are really from Satan. You see them on social media, they will say that they were once herbalists, but now they are now ministers in quotes. Ọ̀pọ̀lọpọ̀ wọn ahọ́n oró ni wọ́n ń lò fi bá ayé àwọn ènìyàn jà. Most of them, what they use is evil tongue, poisonous tongue. Irú àwọn bẹ́ẹ̀ bó bá rí wọn fín, wọ́n lè ní kí ẹni yẹn má délé, kò sì ní délé. Such kind of people, if you disrespect them, they will say that you will not get to your house and you won't get to your Bí o bá ṣe ibi sí wọn, wọ́n lè ní kí ẹni yẹn sùn kó má jí, á sì rí bẹ́ẹ̀. If you do anything negative against them, they will say the person should sleep and never wake up. Wọ́n á fi àwọn ènìyàn sí abẹ́ ìṣàkóso ẹrú wọn. They will put people under the command of their slavery. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ lónìí. Prophesy to your life. Ṣé irú ogun bẹ́ẹ̀ ń ja ayé rẹ? Are you facing such Lórúkọ Jésù ó yá gba ìtúsílẹ̀ In lónìí. Jesus' name, receive deliverance. Wo ẹ jẹ́ ká sáré gba àdúrà. Please, let's pray quickly. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn bẹ́ẹ̀ tí a lè máa kà fún wa, tí wọ́n ní ahọ́n oró, tí wọ́n fi ìjà ahọ́n bá ènìyàn jà. There are so many people like that we can talk about, that they have poisonous tongue that they use to fight men. Àwọn tó ń fi iná ahọ́n tí wọ́n fi ń bá ènìyàn jà. People that use the scourge of their tongue to trouble man. Àwọn tó ní ahọ́n bíi ti ejò. Those that have tongue like that of serpent. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá kọrin nínú ìjọ á dàbí pé wọn kò sí olóhùn bíi tiwọn mọ́. Most of them, when they sing in the church, it will look like there's no one that knows how to sing anymore. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n sì ní irú ahọ́n yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ni wọ́n ti kiss, wọ́n sì ti fi ẹnu, wọ́n ti fi fa ògo ayé wọn kúrò. And these kind of people are the people that many men have kissed, and they've used their tongue, evil tongue, to swallow their glory. Ọ̀pọ̀lọpọ̀ ó rò pé òun ti rí arẹwà obìnrin nínú ìjọ, ní àdúgbò, ní ìlú. Ó rò pé òun ti rí arẹwà obìnrin, ṣùgbọ́n kò mọ̀ wípé aláhàn oró ni. So many people, they will think that they've seen very good and beautiful women, but they will not know that such kind of person has a poisonous tongue. Ọ̀pọ̀lọpọ̀ rò pé òun ti rí ọkùnrin tí ó rẹwà ní àwùjọ, nínú ìjọ, àti pé ọkùnrin tí ó tó láti gbé ògo obìnrin yọ, kò mọ̀ pé aláhàn oró ni. So many people, they will say that they've seen good man, that they have seen good man to marry, but they won't know that such kind of man is a man with poisonous tongue. Ẹ wo, ẹ jẹ́ gbàdúrà. See, let us pray. Àdúrà àkọ́kọ́ tí ó gbà nìyí. The first prayer point that we will pray is this. Gbogbo ahọ́n tó ń gba omijé lójú mi, ẹ gbiná lónìí. Every tongue that is taking tears from Yes. my life, die.
consumed by gbogbo fire. ahọ́n tó ń gba omijé lójú mi ẹ gbiná lónìí. Every tongue that is taking tears from my ẹ gbiná eyes, lónìí ó yá àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ahọ́n tó ń gba omijé lójú àwọn ènìyàn wọ̀nyí ó yẹ gbiná. Gbogbo ahọ́n tó ń gba omijé lójú àwọn ènìyàn wọ̀nyí tó ń gba omijé lójú wa, lójú aya, lójú ọmọ, lójú ọkọ, lórí iṣẹ́ ní gbogbo ọ̀nà, lórí ìgbéyàwó ó yẹ gbiná, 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 ó yẹ gbiná. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Àwọn ahọ́n mìíràn There are other tongues. wọ́n fi mú ìdènà bá ènìyàn It ni. used to bring hindrance to man. Yes, road block. Yes, ọmọ fi mú ìdènà báyìí. Tí ó bá ti débẹ̀ bẹ́ẹ̀ á tún padà sẹ́yìn. Once he get to that junction, he will go back again. Ó wà nínú ọjọ́ orí. It's in the age. Yes, nínú ìdílé yẹn wọ́n yìí kọjá iye ọjọ́ orí yẹn. In that family, they don't go beyond this particular. Ẹlòmíràn wà nípa ti ìbùkún ni. Some people it is through in terms of Yes. finances. Arábìnrin kan sọ ní ọdún kan. A particular lady told us one day. Yes, ó ní tóun bá lè rí owó jọ tó bá pé 40,000. She said that if she could gather money up to 40,000 naira, Ó ní kò lè lé. she said that it can never increase. Yes, ó ní torí tó bá ti ń pé 40,000 báyìí nínú kí ọkọ ṣàìsàn kí àwọn ọmọ ṣàìsàn tó lágbára kó máa gbé wọn kiri títí tó máa fi ná owó yẹn tán wàhálà kan sí èkejì á máa yọjú títí tí owó yẹn yóò fi tán tó bá ti tán a tún bẹ̀rẹ̀ sí ni máa kó mi ìjọ gbogbo ogun yẹn á sì wálẹ̀ tí owó yẹn bá ti tán. She said that as soon as the money gets to 40,000, something bad will happen. Yes. Either from the children's sickness to the husband, something that will continue to spend the money on until they finish the money. After the money finishes, then the problem will die down again. Ẹ gba àdúrà ẹ̀yin ènìyàn Ọlọ́run. Please pray, people of God. Orú ahọ́n tó mú ìdènà bá ayé mi gbiná lónìí. Poisonous tongue that is bringing roadblock to my life, Yes. catch fire. Yes, orú ahọ́n tó mú ìdènà bá ayé mi. Poisonous tongue that is bringing roadblock to my life. Àwọn iná ahọ́n tó ń jó lórí ayé mi. It's called a tongue that is burning in my life. Iná tó ń gbé iná mi. The fire that consumes fire. Ó yá máa gbé wọn mì lónìí. To consume them. Iná tó ń gbé iná mi. Fire that consumes fire. Ó yá gbé wọn mì lónìí. To consume them. Ó yá gbé wọn mì lónìí. Bíbélì ní Ọlọ́run wa iná tó ń jó ní The irun Bible ni. says that our God is a consuming fire. Iná tí ń jó ní irun ni. It's a consuming fire. Ó yá iná tó ń gbé iná mi. The fire that consumes fire. Ó yá máa jó wọn run lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin oró iná. Gbogbo ẹ̀yin iná ahọ́n. Tẹ́ ẹ mú ìdádúró bá ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹni tó kàwé ẹ̀jọ́ oríṣẹ́. Ẹni tó tólé ọkọ lọ ẹ̀jọ́ lọ ilé ọkọ. Ẹ mú ìdènà bá ayé rẹ̀. Mo sọ tẹ́lẹ̀ sí irú agbára bẹ́ẹ̀. Ó yá iná ajóni ó yá máa jó wọn run lónìí. Iná ahọ́n bẹ̀ ó yá máa jóru máa jóru máa jóru máa jóru máa jóru. Ó yá máa jóru máa jóru. Ẹni tó yẹ kó rọ́nà lọ ẹ̀jọ́ ó rọ́nà lọ. Lórúkọ Jésù ó yá máa jóru. Ó yá máa jóru. Ó yá máa jóru. Ó yá máa jóru. Ẹni tó yẹ kó ní àṣeyọrí ẹ dí àṣeyọrí rẹ̀ lọ́wọ́. Mo sọ tẹ́lẹ̀ lónìí iná Olúwa tó ń jó nírun ó yá máa jó wọn run. Ó yá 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 jó wọn run. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we have prayed. A ó gba àdúrà. We will pray. A ó gba àdúrà. We will pray. Gbogbo alágbára tó ń lo iná ahọ́n lórí ayé mi. Every strong man that is using the scourge of the tongue Yes. against my life, Lórí àlùyọ mi. against my breakthrough, Lórí àṣeyọrí mi. against my prosperity. Ẹlòmíì kọ́ iṣẹ́ ní tòótọ́. Some people they learn a trade. Wọ́n ra irinṣẹ́ fún ní tòótọ́. The instrument was bought for him, Ṣùgbọ́n ó ti kó pamọ́ sílé. but he has kept it in the house. Wọ́n ríṣẹ́ ṣe. He did not use it. Arábìnrin kan sọ ní ọdún kan. A woman was telling me one year like that. Ó ní télọ̀ lòun. She said that she was
was a tailor. ó sì mọṣẹ́ dáradára. And she knows how to sew very well. ṣùgbọ́n ó ní aṣọ tó ya lásán náà mú wá sí iwájú òun. She said that not for once, but that a cloth was brought for Yes, the parents. wípé ẹjọ́ aṣọ eléyìí ó tú níbi tí wọ́n ti rán, ẹ bá wa rán padà. That this cloth, it got torn when it Jọ̀ọ́ gbàdúrà. Please help us. Alágbára tó lu ahọ́n búburú lórí ayé mi, Every strong man that is using evil tongue against my life, tó fi dá ìṣelógo mi dúró, that he has used to stop my glory, ó yẹ ṣubú lulẹ̀ lónìí fall down today pẹ̀lú iná Ọlọ́run. by the Ó fire. yẹ ṣubú lulẹ̀ pẹ̀lú iná. Fall down by the Alágbára tó lo iná ahọ́n láti fi dá ìṣelógo mi dúró, every strong man that is using the scourge of tongue to stop my glory, ó yẹ ṣubú pẹ̀lú iná. fall down by Ó fire. yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ̀yin ènìyàn yìí lórúkọ Jésù Kristi. Alágbára tó lo iná ahọ́n láti dá ìṣelógo yín dúró, ìṣelógo ọmọ tí yóò fẹ́ kẹ́ jẹ oúnjẹ ọmọ lásìkò, tí yóò fẹ́ kẹ́ jèrè ọmọ lásìkò, tí yóò fẹ́ kí ìṣelógo farahàn nínú ayé yín, tí yóò fẹ́ kí ọwọ́ yín ó tẹ́tí. Gbogbo ẹ̀yin alágbára yìí, ó yá pẹ̀lú iná, ẹ ṣubú lulẹ̀, ẹ ṣubú lulẹ̀ pẹ̀lú iná, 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 ẹ ṣubú lulẹ̀ pẹ̀lú iná. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí, You that you are listening to me, tẹ́ ń wò mí yìí, that you are watching me, mo fi Ọlọ́run bẹ̀ yín, I plead with you in the name of God. ẹ bẹ̀rẹ̀ sí ní share fún àwọn ènìyàn. Please begin to share this message. Ẹ bẹ̀rẹ̀ sí ní share fún àwọn Begin ènìyàn. to share this message with Torí people. Ọlọ́run fẹ́ lò ẹ́ fún àwọn ẹlòmíràn. Because God wants to use it for other people. Àwọn kan wà tí wọ́n súnmọ́ ẹ tí àwọn náà wà ní abẹ́ ìṣòro yìí. There are some people that are close to you that are under this kind of problem. Lẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní follow wa every Wednesday ni. After that, just like our page every Yes, Wednesday. bẹ́ẹ̀ ni jọ bẹ̀rẹ̀ sí ní follow wa like our page. Follow our page. Nítorí pé Ọlọ́run yóò máa rán wa sí ọ ní ìgbà gbogbo. Because God will be sending us to you. Mo every sì time. gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run wa kì í já ní kulẹ̀. And I believe my God, our God, that our God does not disappoint. Yes, kí o bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan wọ̀nyí. And begin to do these things. Nítorí ìbùkún ńlá yóò tibẹ̀ jáde. Because great blessing is going to come Jọ out. ó gba àdúrà. Please should be praying. Gbogbo sàárín òkùnkùn tó ń lé ire jìnnà sí ayé rẹ. Every evil siren that is chasing good things away from your life. Yes, ó yẹ gbiná lónìí. Catch fire today. Gbogbo sàárín òkùnkùn tó ń lé ohun rere jìnnà sí ayé rẹ. Every evil siren that is blowing to chase away good things from your life. Mo pe ẹnìkan ní òru. I called someone in the midnight. Mo tilẹ̀ fẹ́ sẹ́ndì nǹkan kan sí ni. I wanted to send something to the person. Yes, ní òru yẹn nẹ́tíwọ̀kì ò dẹ̀ lọ. That night, the network just. Mo went gbìyànjú títí. I tried hard. Títí di ìgbà tí mo ná nǹkan tí mo fẹ́ fún. Until I spent the thing that I want to give to the person. Kò nẹ́tíwọ̀kì ò true. The network didn't go through. Gba àdúrà sọ fún Ọlọ́run. Pray and tell God. Gbogbo sàárín òkùnkùn tó ń lé ire jìnnà sí mi. Every siren that is chasing. Ó yẹ gbiná lónìí. Catch fire today. Bí wọ́n bá ń fi ire wá ẹlòmíì wọn ní bánlé. Some people, it is the time that. Ó di ìgbà tán bá fún ẹlòmíràn. Until they give it to another person. Ó yẹ gbogbo sàárín òkùnkùn yìí ó yẹ gbiná lónìí. Every siren. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo sàárín òkùnkùn eléyìí tó ń lé ire jìnnà àti olóore jìnnà sí ayé àwọn ènìyàn wọ̀nyí. Ó yẹ gbiná, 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 ó yẹ gbiná. Ó àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we are praying. Ẹ jẹ́ gbàdúrà. Let's pray. Ẹ jẹ́ gbàdúrà díẹ̀ sí i. A ó sọ fún Ọlọ́run. You will tell God.
gbogbo ahọ́n búburú every evil tongue tó ń sọ ọ̀rọ̀ oró sí inú ayé mi, that is speaking evil words or poisonous words tó to ń my rán life, iná sí inú ayé mi, tó ń jó ayé mi run díẹ̀díẹ̀. that is sending fire to my life, that is consuming my life gradually. Olúwa pa lẹ́nu mọ́ lónìí Lord, silence them today pẹ̀lú iná rẹ. by your fire today. Gbogbo àwọn agbára ọ̀rọ̀ oró tó ń sọ ọ̀rọ̀ oró sínú ayé mi, Every powerful, evil, poisonous word that is being sent to my life, yes, tó ń sọ ọ̀rọ̀ oró sínú ayé that mi, is speaking poisonous words to my life, tó ń jó ayé mi run díẹ̀díẹ̀. that is consuming my life gradually. Ó yẹ gbiná lónìí, Catch fire today. ó yẹ panumọ́ pẹ̀lú iná, I silence you today. ẹ pa inú mọ́ pẹ̀lú iná. I silence you with fire. Ó today. yá àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ahọ́n wo ló ń dáná sun ayé àwọn ènìyàn wọ̀nyí díẹ̀díẹ̀, tó ń dáná sun iṣẹ́ wọn díẹ̀díẹ̀, tó ń dáná sun ayé ọmọ, tó ń dáná sun ìṣelógo, tó ń dáná sun ìgbéyàwó díẹ̀díẹ̀. Ẹlòmíì ò sí ilé ọkọ mọ́, ẹlòmíì wọ́n ti ní kó kẹ́rù ẹ̀ jáde báyìí. Gbogbo irú ahọ́n bẹ́ẹ̀ pẹ̀lú iná, mo pa yín lẹ́nu mọ́ lónìí. Lórúkọ Jésù, mo pa yín lẹ́nu mọ́, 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 mo pa yín lẹ́nu mọ́ lónìí pẹ̀lú iná Ọlọ́run, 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 mo pa yín lẹ́nu mọ́ lónìí pẹ̀lú iná Ọlọ́run, mo pa yín lẹ́nu mọ́ lónìí pẹ̀lú iná Ọlọ́run, mo pa yín lẹ́nu mọ́ lónìí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. A ó gba àdúrà, We will pray. a ó sọ fún We Ọlọ́run, will tell God Olúwa, ipò tí iná ahọ́n fi mí sí, the position that the scourge of tongue has placed me, tí ò tẹ́ ayé mi lọ́rùn, that I'm not convenient with it. Olúwa tú ayé mi sílẹ̀ lónìí. Lord, deliver my life from it. Ipò àìsàn ní tẹlòmíràn, For some people, it's the position of sickness. ipò wàhálà ní For tẹlòmíràn, some people, it is position of trouble. ipò ìpọ́njú ní For some tẹlòmíràn. people, it's the position of affliction. Gbogbo ipò tí iná ahọ́n fi ayé rẹ sí, Every position that the scourge of tongue have placed your tí life, ò tẹ́ ayé rẹ lọ́rùn, that you are not satisfied with, Olúwa fà mí jáde lónìí. Lord, bring me out of it today. Iná ahọ́n ti fi ayé ẹlòmíràn sí inú kòtò ayé. The scourge of tongue has placed some people in evil pits. Yes, sí inú kòtò ayé. It has placed some people in evil pits. Ó pe orúkọ Jésù Kristi lẹ́ẹ̀kan ṣoṣo. Call the name of Jesus Christ once. Olúwa tú ayé mi sílẹ̀ lónìí. Lord, deliver my life today Kúrò ní ipò tí iná ahọ́n fi ayé mi sí. away from the position that the scourge of tongue has Tú placed ayé me. mi sílẹ̀ lónìí. Lord, deliver me. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ipò tí iná ahọ́n lè fi ayé wa sí, fi ayé ọmọ sí, fi ayé ẹnìkankan sí. Lórúkọ Jésù, Olúwa fà wá jáde. Àwọn ènìyàn wọ̀nyí, Olúwa fà wọ́n jáde. Olúwa fà wọ́n jáde, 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 fà wọ́n jáde. Ipò àìsàn, ipò àìrógolo, ipò jíjáde kúrò nílé ọkọ, kí ènìyàn kàwé kó má rí iṣẹ́, ipò ìdààmú, ipò gbèsè, ipò wàhálà, ipò ìdààmú tí iná ahọ́n fi ayé àwọn ènìyàn wọ̀nyí sí, tí ò tẹ́ ayé wọn lọ́rùn. Olúwa fà wọ́n jáde, ó yá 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 fà wọ́n jáde. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà, Let's pray. ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Let's tell God. ẹ jẹ́ fẹ́ yọkàn ikú. Let's add this one. Torí ó dàbí pé ká máa gbàdúrà lọ ni, Because it's just like we should continue like that. ṣùgbọ́n torí àkókò wa, But because of our time, ó sọ fún Ọlọ́run. tell to God. Gbogbo ètò tí iná ahọ́n ní fún ayé mi jó gbiná lónìí. Every evil program that the scourge of the tongue have for my life, Lord, Yes. let it be consumed by fire. Gbogbo àjẹ́ndà tí iná ahọ́n tó ní lórí ayé mi gbiná lónìí. Every evil agenda that the scourge of fire have for my life, let it Ó yá gbiná lónìí. Let it be consumed. Kò gbúdọ̀ ṣẹ lórí ayé mi It will mọ́. not come to pass concerning my Iṣẹ́ life. wọn tó lórí ayé mi. Enough of their work in my life. Iṣẹ́ wọn tó lórí ayé mi. Enough of their work in my life. Ó yẹ gbiná lórí ayé mi lónìí. Consumed concerning my life. Eléyìí tẹ́ ẹ ṣe tó Enough of your work in my ọmọ life. tó kàwé tán jò
ó ríṣẹ́. Someone that studied that they didn't allow to get good job. Ẹni tó kọ́ṣẹ́ tó kó irinṣẹ́ pamọ́ sílẹ̀. Someone that learned how to trade but he was not able to perform. Ẹni tí wọ́n fi gbèsè so ayé rẹ̀ mọ́lẹ̀. Someone that debt have been used to tie down their Iná life. ahọ́n mìíràn ti sọ fún ẹlòmíràn kó jáde nílé ọkọ rẹ̀. The scourge of fire for some people, you have been telling the person that she should. Ọkọ ẹni kó má kó jáde kí ló dé tó fẹ́ kó jáde kò yí òun fún ara. And the husband also he does not understand the reason why she would pack out of the house. Iná ahọ́n mi á sọ fún ọkùnrin mìíràn ó yá lé ìyàwó rẹ̀ jáde. The scourge of fire will tell some people's husband that. Wọ́n á ní kí ló ṣe kò lè rí ohunkóhun sọ. They will ask him that what did she do? He won't be able to. A ní kò gbọ́ràn sóun náà lẹ́nu náà ni. He will say that she's disobedient. A wá wá àwọn ọ̀rọ̀ irọ́ mìíràn. And Ó then sáré gbàdúrà ẹ̀yọkàn yìí sí. Please pray this prayer. Yọmọ fọlọ́run bí ọbẹ̀rẹ̀ sí ní share ẹ̀. Begin to share, please. And you begin to follow our page. Tí o sì máa tẹ̀lé page wa. Lórúkọ Jésù ó ti dára fún It yín. is well with you in Jesus' Àdúrà wa lórí yín ò ní lọ lásán. Our prayer concerning you will not Gbàdúrà be. ẹ̀yọkàn yìí sí. Pray this prayer point. Kí n wá gbàdúrà fún ọ. And let me pray for you. Ó sọ fún Ọlọ́run. You tell God. Gbogbo àjẹ́ndà tí iná hán ní lórí ayé mi. Every evil agenda that the scourge of fire have for my Tó life. ní lórí ọmọ mi. That you have for my children. Tó ní lórí aya mi. That you have for my wife. Tó ní lórí ọkọ For mi. my husband. Tó ní lórí ògo mi. For my home. Tó ní lórí ìtẹ̀síwájú mi. Against my. Tó ní lórí ìgbéga mi. Against my. Ìwọ tán ti fẹ́ sack lẹ́nu iṣẹ́. You that you are about to be sacked in your work. Gbogbo prógrámù ètò iná ahọ́n ni eléyìí. These are the Iná program of agenda of scourge of the tongue. Bẹ́ẹ̀ni, ó yẹ gbiná lórí ayé mi lónìí. Fire over my life. Gbogbo àjẹ́ndà iná ahọ́n lórí ayé mi. Every agenda of scourge of fire Ó over yẹ my life. gbiná lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Gbogbo àjẹ́ndà iná ahọ́n lórí àwọn ènìyàn wọ̀nyí. Ó yá gbiná, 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 gbiná láti pa ayé àwọn ènìyàn wọ̀nyí run. Àní eléyìí tó ṣe tó, eléyìí tó ṣe tó. Ètò búburú tí iná ahọ́n tó lè ní lórí àwọn ènìyàn wọ̀nyí. Iná ahọ́n tó ti mú ayé. Ó yá lónìí, ó yá gbiná, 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 gbiná. Eléyìí tó ṣe tó, eléyìí tó ṣe tó, eléyìí tó ṣe tó nínú ayé àwọn ènìyàn wọn. Ó yá lónìí máa gbiná, lónìí máa gbiná, lónìí máa gbiná, lónìí máa gbiná, lónìí máa gbiná. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Yọ máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún Please ọ. say amen as I'm praying. Orúkọ Jésù. Àmín. Ọlọ́run ayérayé gba ọpẹ́ wa. Àmín. Ògo ni fún orúkọ Ọlọ́run. Hallelujah. Gbogbo iná ahọ́n, oró iná ahọ́n tó ti mú ayé àwọn ènìyàn wọ̀nyí, tó ti mú wàhálà bá ayé wọn, tó ti mú ìparun bá ayé wọn, lónìí ó yá máa gbiná. Àmín. Máa gbiná, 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 máa gbiná. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tá ti ríran sí. So many people that Lágbájá ibo ni mọ́tò ẹ̀ wà. Lágbájá wọ́n á ní ibo ló kọ́lé sí, ṣùgbọ́n kò tí ì ra spóòkù kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni ẹlòmíràn ò tí ì ra blọ́ọ̀kù ẹyọ kan nítorí pé oró iná ahọ́n mú ayé rẹ̀. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ̀ lónìí lórúkọ Jésù. Ó yá gba ìtúsílẹ̀. Àmín. Lórúkọ Jésù Kristi. Ìwọ ọmọ ológo yìí tí ayé fẹ́ sọ ọ́ di aláìlógo mọ́. Ọmọ ológo mi adẹni tó rìn káàkiri. Adi ọmọ tó bẹ̀rẹ̀ sí ní rìn gàrégùn káàkiri. Aṣọ ẹlòmíì di alárìnkiri àti ìsáǹsá. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ lónìí. Gbogbo agbára oró iná ahọ́n tó mú ìwọ ọmọ yìí, tó mú ìwọ ìránṣẹ́kùnrin yìí, tí ò jẹ́ kí ìdáwọ́lé rẹ ó yọrí sí rere. Ìwọ obìnrin yìí tó mú kó gbé irinṣẹ́ pamọ́ sílé, tí ò jẹ́ kó rí ìkankan ṣe, lónìí ó yá gba ìtúsílẹ̀. Àmín. Lórúkọ Jésù gba ìtúsílẹ̀. Àmín. Pẹ̀lú iná Ọlọ́run gba ìtúsílẹ̀. Àmín. Pẹ̀lú agbára Ọlọ́run gba ìtúsílẹ̀. Àmín. Gba ìtúsílẹ̀. Àmín. Gba ìtúsílẹ̀. Àmín. Gba ìtúsílẹ̀. Àmín. Lórúkọ Jésù ní gbogbo ọ̀nà tí oró iná ahọ́n ti ń bá ayé rẹ jà, ìṣelógo ni lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́ rẹ, ìdáwọ́lé rẹ, ọ́fíìsì rẹ, okòwò rẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ tó yẹ kó lọ́kọ tán jẹ́ kó lọ́kọ, lónìí gba ìtúsílẹ̀. Àmín. Ní gbogbo ọ̀nà, in all the ramifications of your life, lórúkọ Jésù gba ìtúsílẹ̀. Àmín. Lórúkọ Jésù Kristi gba ìtúsílẹ̀. Àmín. Ìyanu kó ṣẹlẹ̀, Àmín. kó rógolo, Àmín. májẹ̀mọ́ náà kó ṣẹlẹ̀ ẹ lórí. Àmín.
lórúkọ Jésù Kristi agbára Ọlọ́run nínú ayé rẹ ó yá kó di gbígbéga. Àmín. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ ó yá gbá ọ̀rọ̀ ẹ̀rí. Àmín. Lórúkọ Jésù Kristi àdúrà ọ̀rọ̀ ẹ̀rí ó yá máa tẹ̀lé. Àmín. Lórúkọ Jésù ó yá máa tẹ̀lé. Àmín. Ìyanu kó ṣẹlẹ̀. Àmín. A ó yin Ọlọ́run Àmín. lórí ayé rẹ mo lá ó yin Ọlọ́run. Àmín. A ó gbé bàbá ga. Àmín. Ògo ni fún orúkọ Ọlọ́run Hallelujah. ní orúkọ Jésù Kristi Olúwa àti olùràpadà wa. Àmín. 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 Jọ̀ọ́ bí o bá ti rí ọ̀rọ̀ ẹ̀rí máa pè wá. Please, as you see testimonies, please reach out to us. Inú wa yóò máa dùn. We will be very happy. Bákan náà pín àwọn share this page bá wa share fún àwọn ènìyàn láti ní ìtúsílẹ̀. Pín page yìí pẹ̀lú àwọn ènìyàn yòókù tó jẹ́ ọ̀rẹ́ rẹ. Má gbàgbé Jésù ní Olúwa. Don't forget Jesus is Ó Lord. ní ìgbẹ́kẹ̀lé wa. He's our trust Ó sì ní ayọ̀ wa. and he's our joy. Lẹ́yìn rẹ̀ àwa ò ní ire kankan mọ́. Without him, we have no. Nínú rẹ̀ ni gbogbo ire wa wà. It is in him that we have all. Bí o ti ṣe bẹ́ẹ̀ o ti dára fún.